ni n ò ṣe n ò ní ṣàròyé o. Elédùmarè mi tún dé, mo dúpẹ́ Olúwa ọba tó dá mi sáyé. Alágbàwí ẹ̀dá, mo dúpẹ́ mo gbé ọ̀gá. Elétí gbòǹgbàròyé, ọ̀rọ̀ Olúwafẹ́mi tọ́pẹ́, bí mo bá kọrin ọpẹ́ kò léèwọ̀. Olúwafẹ́mi ọmọ Abẹ́gúndé o, mo bá ọkọrin ìdúpẹ́ o. Mo kí ẹ kú oríire ọjọ́ ìbí òní. Oríire rẹ kò ní dìbànújẹ́ lágbára lọ́wọ́ Ọlọ́run ọba. O ní ṣọ̀fọ̀. Ọkọ Margaret Monísọ́lá, mo bá ọkọrin ìdúpẹ́. Bàbá Olúwaṣeun, bàbá Adámilọ́lá, bàbá Olúwakẹ́mi, bàbá ọ̀rẹ́ Olúwa ni mò ń wíhun. Ó kú àfọmọ èèyàn ṣe. 60 ọdún lókè ìpẹ̀kẹ̀rẹ̀ mi kọ́ rárá. Mo bá ọyọ̀ púpọ̀. Ìgbàyìn ẹnu mi gbọ́ pé èmi gbé ọ̀gá. Ètè mi gbàyìn ẹnu mi gbọ́ pé èmi gbé ọ̀gá. Tẹ̀wọ́ gbọ́ pé mi ọba ìṣẹ̀dá o. Àìmọye èèyàn tí wọ́n jọ bí yín lọ́jọ́ kan ṣoṣo tí wọ́n ti lọ sálá kejì. Ikú ló já wọn kulẹ̀ bí àpò ẹ̀wà. Bí bàbá ẹni bá dára láyé ẹ jẹ́ ká wí. Olúwakẹ́mi ó ní kí n máa kì ọ́ bí ọlọ́gbọ́n ẹ̀rù o. Èmi ọba gbogbo akéwì mò ń kì ọ́ bí ọlọ́gbọ́n ìwọ̀fà. Àṣèyí sàmọ́dún ọdún ayọ̀ lọ́mọ ṣe. Ó yá ẹja gbéga, ẹja gbéga, èèyàn tó mọ rírì rẹ̀, ó yá ẹja gbéga. Ìránṣẹ́ Olódùmarè òní kánjú kú Pásítọ̀ Fẹ́mi, mo fẹ́ kó o sàmí wìtìwìtì. Olúwafẹ́mi ọmọ Abẹ́gúndé o. Ọlọ́pọlọ pípé tó kàwé dé góńgó, ó gboyè ó lóye ọlọ́pọlọ. Gbogbo ibi ó gbé kàwé pátá ibẹ̀ ló gbé ń gbẹ̀bùn. Ó lé ní àkọ́kọ́ tí mo rí tó kọ́ ní first class ní accounting ní Ahmadu Bello University tí ń bẹ ní Zaria ni mò ń wí o. Chartered accountant ló tún jẹ́ ẹ̀ráyé bẹ́hùn. Ó ti jẹ́ ọ̀gá iléeṣẹ́ ìfowópamọ́ lónírúurú kó tó dá iléeṣẹ́ ara rẹ̀ kalẹ̀. Ọkọ Monísọ́lá máa jẹ̀gbádùn yọ̀tọ̀ mi. Ó kú oríire ọjọ́ ìbí òní. Olúwafẹ́mi o. Abẹ́yí funfun bíi àlárì. Ṣẹ̀kẹ̀lẹ̀ sẹ́wẹ́lẹ́ sẹ́wẹ́lẹ́ ṣẹ̀kẹ̀lẹ̀. Kò dúdú bẹ́ẹ̀ ni kò pupa fò. Ó ní gbogbo obìnrin fi ń kú fún. Kó tó di wípé ìyàwó ẹ̀gán lọ́ba lọ. Kó tó dọ̀kọ Monísọ́lá po. Ẹlẹ́yinjú ẹgẹ́ ṣé imú ni kí n sọ ní? Àbẹ́yinjú tó dúró déédéé. Arẹ́rìn músẹ́ kì í jà kì í pariwo. Rọ́tírọ́tì rọ́tírọ́tì bí ti máa ń rẹ́rìn nù ọ̀dà ọ̀rẹ́wà púpọ̀. Orí kìlí wí bí ẹ mọ́ èbò. You are a man with an amazing grace, an epitome of love ni mò ń wí. Bọ́dún bá dún pèrègùn amáwọ̀ mi wáyé. Igúnlùkù kan kì í kú ní kékeré. Àkàlàmọ̀gbò kì í lọ ní rèwerèwe. Ọdọọdún láàárọ̀ rógbó, ọdọọdún láàárọ̀ àwùsà, ọdọọdún láàárọ̀ mobì lórí àtẹ. Ọdọọdún ni wàá máa yan fandafanda lójú àṣebí. Bó o bá ń ta yóò máa jó ní lágbára lọ́wọ́ Olúwa. Àwọn ọmọ tó o bí wọ́n ní kí n máa ṣàdúrà fún ọ wípé o. Ìyàwó tó o fẹ́ ó ní kí n máa ṣàdúrà fún ọ wípé o. Monísọ́lá ní kí n sọ pé àbùkù ò ní kàn ọ́ láyé. Ọlọ́run ọba ò ní jẹ́ o tẹ́, ò ní sánkú nílé ayé. Ó látẹ̀pẹ́lẹsẹ̀ tẹ̀nà, wàá tẹ̀lẹ̀ yí pẹ́pẹ́pẹ́. Ó lọ́sẹ̀ yìí sàmọ́dún ọdún ayọ̀ lọ́ọ́ mọ̀ ṣe. Ọdún dùnnú ló mọ̀ ṣe. Ọdún re lọ́ọ́ mọ̀ ṣe lágbára lọ́wọ́ Olúwa. Orí rẹ̀ ò ní burú o. Olúwa ṣe ó ní kí n sọ pé ayé rẹ̀ ò ní doríkodò bí ẹ̀rọ afami. Dámilọ́lá ní àsìkò rẹ̀ tí ń dùn yìí. Ọlọ́run ọba ò ní jẹ́ ó kan láéláé, ó ní kó sàmí wìtìwìtì. Olúwakẹ́mi ní kó gbó bí olúgbógbó ti gbó. Ó ní kó gbó bí olúgbógbó ti gbó. Kó gbó bí àgbàkan tó gbó gbogbo tó fọ ọmọ owú sagbára. Ọmọ owú yọ́yọ́yọ́ ọ̀dọ̀ kínní. Ọrẹ Olúwa ó ní àníkún owó, àníkún ọlá, àníkún ọrọ̀ lọ́dọ̀ tẹ̀yìn. Ó ní Ọlọ́run ò ní jẹ́ orá máyé, ò ní mọ̀sí nílé ayé. Ó ní kò sí bó ṣe pẹ́ tó láyé, ò ní mọ bójì ọmọ lọ́lá Olúwa ọba ò ní ṣọ̀fọ̀. Èmi ọba gbogbo akéwì Olúrótìmí tó tọ́jú lọ́jọ́ sí. Èmi wá ń ṣàdúrà fún ọ wípé ikú òjijì ò ní pa ọ́, ò ní ṣọ̀fọ̀ lórí àwọn ọmọ tó bí tilé tóko. Àánú ńlá Elédùmarè á máa fi ránṣẹ́ sí ọ láyéláyé lọ́lá Olúwa ọba. Ò ní rí dààmú, ò sì ní báwọn jẹ kóró lókè pẹ̀. Ọmọ tààlà kàn sí méjì, ọmọ láyé bí eṣú. Ọmọ òun lé o sí, òun pàpàkù idà. Ọmọ òun lé o sí, òun mọ̀ mọ́bùtúrẹ́ ní. Ọ̀pìn àgìrì aróbò kan ṣẹyẹ.
ọmọ amúrú kan jàrá bá iyán ọmọ aríbaba gùn bí òkè ọmọ abẹ́rí ẹ̀sìn bántí ọmọ abiru ẹ̀sìn tìkọ̀tìkọ̀ ọmọ dẹ́pèrè pọ̀n yẹ́udẹ ọmọ ajísanwó aládé ọ̀pìn dájọ́ ikú tìkára ni hàn ọmọ olóbì wọ́wọ́ tìrìwọ́ o ìwọ lọmọ olóbì kan wọ́wọ́ tìrìwọ́ obì tó ṣàánú ẹni ó rẹ̀ sẹ́rùdé ni èyí tí ó ṣàánú ẹni ó rẹ̀ síwò igi ọmọ kọ́lọ́ àrìjùgbé ọmọ agbẹ́sẹ́sẹ́ bíi fáyálé ọ̀gbẹ́ ìkùlé mọ iye odù tó wù ọmọ arífáyọ̀ bíi ìlẹ̀kẹ̀ ọmọ amúsù jagun lúgbó òhún ọmọ kèyókè ṣeré ọmọ amẹ́rírú soge ọmọ amúlọ̀lọ̀ sọgbà ọmọ amúsù jagun lọ́lá Ẹlẹ́dùmarè ò ní kánjú kú èmi ọba akéwì mo wí pé ìwọ tó sọdún yìí wàá ṣe tẹ̀mí lágbára lọ́wọ́ Olúwa ìwọ tó sọ 60 ọdún wàá sọ 60 ọdún wàá sọ 100 ọdún wàá sí 100 ọdún lókè èpẹ̀ o sì ní kánjú kú mo fẹ́ kó o sàmì wìtìwìtì. ọpẹ́ ni n ò ṣe n ò ní ṣàròyé o. Ẹlẹ́dùmarè mi tún dé mo dúpẹ́ Olúwa ọba tó dá mi sáyé alágbàwí ẹ̀dá mo dúpẹ́ mo gbé ọ̀gá.